ẹ̀yin tèmi ó gbẹnu tán ó lẹ́tìkẹ́ shine ladies òun la rí èyí tó gba orí ayélujára ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ọkùnrin náà ti jáde o wọ́n ti dá ẹgbẹ́ shine men kalẹ̀ wọ́n sì láwọn léètò oríṣiríṣi táwọn ti ṣe kalẹ̀ fún àwọn ìyàwó àwọn wọ́n ní ibùjókòó ìyàwó àwọn òun ló ṣe kókó òun ló ṣe pàtàkì actor Eniola Afeez òun ló sọ bẹ́ẹ̀ o ó lóun ní bàbá ẹgbẹ́ ó lóun lòún dá ẹgbẹ́ yìí kalẹ̀ ó ní fúndìí èyí ọkùnrin tó bá fẹ́ darapọ̀ wọn ni kó rí àwọn káwọn ṣàlàyé bí àwọn ṣe ń ṣe àwọn àǹfààní èyí tó wà nínú kí àwọn ọkùnrin ó darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí àwọn ó ṣàlàyé àti wípé bí wọ́n ó ṣe ṣe ẹ̀yin èèyàn ó gbẹnu tán ó lẹ́tìkẹ́ ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu actor Eniola Afeez. Shine men ibùjókòó àwọn aya wa ló jẹ wá lógún shine men ibùjókòó àwọn aya wa ló jẹ wá lógún. Ẹ wo mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn pátápátá pé èmi ni president shine men ibùjókòó àwọn ìyàwó wa ó ṣe pàtàkì sí wa ó jẹ wá lógún. Ẹ wo inta àti tò sílẹ̀ tá a fẹ́ máa ṣe fún àwọn aya wa ó pọ̀ rẹpẹtẹ. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé bí mo ṣe wà yìí mọ́tò kan ni mo ní mọ́tò kan níyàwó mi náà ní bọ́ mọ́tò kan ti tèmi mo wá rò ó láàárọ̀ ìmọ́júmọ́ yìí pé èmi máa ta mọ́tò ẹyọ kan tí mo ní màá wá mú owó ẹ̀ tí ò bá tó torí mọ́tò tó tóbi tó make sense ni mo fẹ́ rà fún ìyàwó mi màá wá mú owó ẹ̀ mo wá ń bẹ gbogbo ẹ̀yin èèyàn ẹ bá mi lọ wo ìfẹ́ àti àkókò owó tí bá wá rí lórí fíìmù ẹ̀ màá wá kó pọ̀ mọ́ owó mọ́tò tí mo tà màá lọ fi ra mọ́tò fún ìyàwó mi nítorí pé mọ́tò ìyàwó mi máa jẹ́ méjì bọ́ èmi ò ní kankan ó pè mí kémi máa gun ọ̀kadà kí n máa lọ fi gbé ọmọ skul nítorí pé mo fẹ́ ibùjókòó tó dáa fún ìyàwó mi. Olórí vice mi o. a ti fẹ́ bẹ̀rẹ̀ ní tìyẹn ìlànà dòde. vice mo ní kí n jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé shine men náà ti wà lóde. shine men ti wà o fẹ́yìn tí a bá fẹ́ darapọ̀ mọ́ wa pẹ̀sìdó wa rè ibùjókòó àwọn ìyàwó wa òun ló jẹ wá lógún. ó jẹ wá lógún. ìyàwó lọ́dọ̀ tiwa ìyàwó máa sùn lórí bẹ́ẹ̀dì àwa la máa lọ ta ilé tiwa dáa a máa ń ṣiṣẹ́ amúṣọ́fọ̀ dáadáa àmọ́ kàárò ẹ ti rọ́kàtà rò lọ fúrísẹ́ǹt olórí ló ní kí n ro ọkà yẹn kẹ́ ẹ lè máa rí àbí ó ṣáà ti yé eyín bẹ́ẹ̀ yẹn. mo fẹ́ sọ kọ́kọ́ bọ̀ mo kọ́kọ́ ní kí n má sọ tẹ́lẹ̀ bọ̀ máa padà sọ́ọ̀sì ṣé kí n sọ mo ní ṣé kí n sọ ẹ̀sọ́ olórí. mo máa ń ba débi pé ìyàwó mi bó ṣe wà ẹ́ ó ní ọjọ́ tó máa ń fún mi pé kí n tó lè fọ ọkọ̀ òun ó lè jẹ́ nǹkan lọ́dún kan ni bọ́mí ò máìn torí ibùjókòó wọn ó jẹ mí lógún. Ẹ wo àtúmọ̀ kàn sí ẹ jẹ́ ká lọ létí ẹ ṣe.